Orin Dáfídì orí 50. Ìsìn tòótọ́. Ọlọ́run Olódùmarè, àní Olúwa lé ó ti sọ̀rọ̀, ó sì pe ayé láti ìlà oòrùn wá, títí ó fi dé ìwọ̀ rẹ̀. Láti Síónì wá, pípé ẹwà, Ọlọ́run ti tan ìmọ́lẹ̀. Ọlọ́run wa ń bọ̀, kì yóò sì dákẹ́. Iná yóò máa jó níwájú rẹ̀, ẹ̀fúùfù líle yóò sì máa jà yí i káàkiri. Yóò sì kọ sí àwọn ọ̀run láti òkè wá, àti sí ayé, kí ó lè máa ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀. Kó àwọn ènìyàn mímọ́ mi jọ pọ̀ sí ọ̀dọ̀ mi, àwọn tí ó fi ẹbọ bá mi dá májẹ̀mú. Àwọn ọ̀run yóò sì sọ̀rọ̀ òdodo rẹ̀, nítorí Ọlọ́run tìkára rẹ̀ lé onídàájọ́. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, èmi ó sì sọ̀rọ̀, Ísírẹ́lì, èmi ó sì jẹ́rìí sí ọ. Èmi lé Ọlọ́run, àní Ọlọ́run rẹ. Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ rẹ. Ọrẹ ẹbọ sísun rẹ wà níwájú mi nígbà gbogbo. Èmi kì yóò mú akọ màlúù láti ilé rẹ jáde, tàbí òbúkọ nínú agbo ẹran rẹ. Nítorí gbogbo ẹran igbó ni ti èmi, àti ẹrankẹ́ran lórí ẹgbẹ̀rún òkè. Èmi mọ gbogbo ẹyẹ àwọn òkè ńlá, àti ẹranko ìgbẹ́ ni ti èmi. Bí ebi ń pa mí, èmi kì yóò sọ fún ọ, nítorí pé ayé ni ti èmi, àti ẹ̀kún inú rẹ̀. Èmi ó ha jẹ ẹran màlúù, tàbí èmi a máa mu ẹ̀jẹ̀ ewúrẹ́ bí? Rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ rẹ fún Ọ̀gá ògo, kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Ṣùgbọ́n Ọlọ́run wí fún ènìyàn búburú pé, kí ni ìwọ ní fi í ṣe láti máa sọ̀rọ̀ ìlànà mi, tàbí tí ìwọ fi ń mú májẹ̀mú mi lé ẹnu rẹ? Wò ó, ìwọ ṣáà kórìíra ẹ̀kọ́, ìwọ sì ti ṣá ọ̀rọ̀ mi tì lẹ́yìn rẹ. Nígbà tí ìwọ rí olè, nígbà náà ni ìwọ bá a mọ̀ ọ́ pọ̀. Ìwọ sì bá àwọn àgbèrè ṣe àjọpín. Ìwọ fi ẹnu rẹ fún búburú, àti ahọ́n rẹ ń pète ẹ̀tàn. Ìwọ jókòó, ìwọ sì sọ̀rọ̀ sí arákùnrin rẹ. Ìwọ ń ba orúkọ ọmọ ìyá rẹ jẹ́. Nǹkan wọ̀nyí ni ìwọ ṣe, èmi sì dákẹ́. Ìwọ ṣe bí èmi tilẹ̀ dàbí irú ìwọ tìkára rẹ. Èmi ó bá ọ wí, èmi ó sì kà wọ́n lé ẹsẹẹsẹ ní ojú rẹ. Ǹjẹ́ ro èyí, ẹ̀yin tí ó gbàgbé Ọlọ́run, kí èmi kí ó má bàa fà yín ya pẹ́rẹpẹ̀rẹ, tí kò sí olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá rú ẹbọ ìyìn, ó yìn mí lógo, àti ẹni tí ó bá mú ọ̀nà ọ̀rọ̀ rẹ̀ tọ́ lé èmi ó fi ìgbàlà Ọlọ́run hàn fún.